Ẹ̀kí pópó àdúrà ẹ̀fọ́ ní kí pópó àdúrà alákòóní ló ń sọjọ́ ìbí ẹ̀kí pópó àdúrà. Ọmọ lóhùn mi já sọlọ, ọmọ lóhùn mi já sọlọ, olówó rọmọ ra o, ọmọ lóhùn mi já sọlọ. Ilé alákànní o, àkànní adé o, okú ọdún o, okú ọdún òsìkú àṣeyẹ, àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lọ́gbẹ́rẹ́ ọlọ́run òun ọba. Ọmọ alákẹ́jọ́ bí èrò ẹ̀gbá ọmọ èrò lọ́tà, ọmọ olúgbọ́njọ́ bí ọmọ asẹ́ ìrètí máa mú mi ní kíkan kíkan. Màjó gbẹ́ ẹrú ní iyì o, màjó gbẹ́ ẹ̀kọ́ torí ẹrú ní sí iyì ẹ̀kọ́ kí sí nìyẹn. Nílé bàbá tó bí ọlọ́mọ kọ̀ọ̀kan ni ìwọ tún ní Ìbàdàn nílé Olúyọ̀lé o, ìlú Òjò, ìlú Àjàyí, ilé ìdínkùlé olódògbò kẹrìnrìn lójú ogun, ìwọ lọmọ òwò kẹ̀mbẹ̀rẹ̀ bíjà. Ìlú Ládùnsá Àsúnbíàró, bèbí nílé yẹyẹ tó bí ọlọ́mọ kọ̀ọ̀kan ni ìwọ lọmọ àjòrò sọ ọmọ àjẹgbéyò ọmọ àfi ìkàrà pọ́rí mu. Ẹlẹ́yẹlé lọ́mi fi tẹrú tọmọ láyé foyín bọ̀ mu. Àṣẹ ìdírẹ́ lomi agbègbè ẹ̀ nínú Ìbàdàn nílé Olúyọ̀lé, ẹ̀yìn lọ́gọ́ la gbọ́ sásá òkú tí ò ní sá. Agbọ́gì ẹ̀yà máma ìyá mẹ́bí nílé yẹyẹ tó bí ọlọ́mọ kọ̀ọ̀kan ni. Àkànní ó ti wá sọdún eléyìí náà ká tó jọ péjú ṣe tẹ̀mí ti lágbára ọlọ́run ọba. Àwọn tó bí ọ sílé ayé o, wọn ò hàn mọ́ nìkan náà mo sáré rẹ̀. Santonio kò wá síbẹ̀ ṣe lè pẹ́ nílé ayé tó, ẹ̀yin ò màmá nìkan náà mo sáré ọmọ lágbára ọlọ́run ọba. Àkànní kò sọdún owó, kò sọdún ọlá, kò wá tẹ́lá ìtètè ní kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Orí ò wá ní jẹ́ àwọn òtí láwùjọ ìgbà rẹ̀ tí wọ́n ń dùn yín ọlọ́run ọba òní tí ó parẹ́ máa yẹ.